Oloko Jesu ni oloko la Jesu Olorun to po ni pa ti agbara Olorun to je olododo Olorun alaanu Olorun nife nla julo Oluagba opeku sgba eyin wa ni oloko Jesu Oluagba eyin ko gba ope wa a dupe fun oruke edogun yi ojo ke edogun ipade isoru yi ni adupe fun wa agbara eyin olorun ten na jade adupe odi na ten se yu aka adupe odi abo yin adupe owo ife yin adupe owo isegun yin adupe owo igbala yin adupe ofi wa sile adupe oko wa sile ibi e oju de ba wa wahala e oju de ba wa e je ka rogun aye e je ka rogun ota e je ka rogun okokan buburu kankan oju sibulu wa arukaru ojo ya le wa e pa omo la lafia tori pe eyin nikan la ni e pa omo la ilewu tori eyin nikan la gbekele loruko Jesu oluagba ope ko sigba eyin wa ni oruko Jesu oluagba eyin oluagba ope oluagba eyin oluagba ope oluagba eyin oluagba ope e seun ana e seun oni e seun ojo gugu e seun ati leyin e seun ife e seun ipamo e seun idabubu lori aye wa ile wa ebi wa gba ope gbayin gbayin gba ope gba ope gbayin e n gbo na re n gbo na yanu e n yo siwa esin segun fun wa e n de na awon ota e n de na awon okokun olorun ma se oba to mu ota sobi eran olorun ma se oba to mu won de mole loruko Jesu gbo pe ko sigba yin wa ojo to gberi ojo to bori ojo to segun oje won o gberi oje won o bori oje won o segun oje kan gberi oje kan bori oje kan segun ojo to gberi ojo to bori ojo to segun oluwa gbo pe oluwa gba yin gba ope gba yin gbo pe gba yin olorun to ngbogun wa ja olorun to fu wa ni segun olorun to nda wa lare oluwo ma se ojoju ti wo ba to lana bi ti o sona oba to mu riri ade inu airi fun wa olorun mo se oja nikan se aye wa oja nikan gberin ajo wa oluwo mo se oba ta ri loru oganjo a ri olosan gan a ri elowuro oba lati leyin wa oluwo mo se fun atileyin to daju yo ti wo olorun se fun wa iwo olorun ni atileyin wa to daju o mo se olorun atileyin o olorun atileyin to gbokun olorun atileyin to daju olorun atileyin to gboro oluwo ma se o n satileyin fun awa atile wa oluwo ma se Jesu gbo pa oluagba yin oluagba yin oluagba opa oluagba opa oluagba yin oluagba opa oluagba yin ore awon agbera ga orilede se bi wo lo re won le oluwo ma se oba to re agbera ga orilede le ogo loye olorun gbope olorun gbayin olorun gbope olorun gbayin olorun gbope olorun gbayin o je ka subu ara o je ka subu emo o je kiku ojiji ori wa mu arun ofago ara wa se bugbe o n segun fun wa o n jaide o n pa ota lenu o n segun okokun oluwo ma se oba jagun segun ode orun o olu segun aja segun oba gbanigbani tan saya oba to ni aye to si ni orun oba to le mi gbogbo eniyan lowo arugbo laila arugbo kanrin kese oluwo ma se adupe oru medogun wa to tin ti wa leyin to ti fi wa sile iwo lo n pelu wa iwo lo n ba wa segun oluwo ma se fawon ogun to ti ba wa se o papa julo ni awon igba ta darun moju ti ota wa won mo ba wa lori adura mo ni oluwo ma se o je ki won orise bi won se lati je dogun wa ojo to orise oju orun se o je kan orise oju ala se gbogbo ilumo iko ikoko won o tuka ete bi won
o sodo fo eru ibaje won o sodasan olorun o ma se oluwo go gbo pe ko si gbayin oluwa gbayin oluwa gba ope oluwa gbayin oluwa gbo ope oluwa gbayin iwo kini nla ya juda iwo lo ba wa segun ta to ale mo iwo ni won ri o olorun ina joninu olorun kini nla ya juda sebi won ni won ri oluwo ma se ni oto o se le sumo wa ni o se le fo kan wa ni o se le si wa nibi ni o se le pa wa je ni o se le de wa mole olorun ti won ri o oluwo ma se olorun to fara han bi kini nla olorun to fara han bi na ti kini ti na won ko lona won o le ah o se olorun mo se oluwa gbo pe gbayin kini nla ya juda ato fara ti bi oke olorun gbo pe wa oluwa gbayin gbogbo ese wa oluwa dariji wa oluwa dariji wa oluwa dariji wa oluwa dariji wa ese ikoko nibi ta ro pe o se eyan kankan ma ibo loju iwo olorun o to gan iwo olorun sa lo ni gbogbo aye ya ti on gbogbo to nbe ninu iwo lo nle ati ekun olorun jo gbogbo ese ilu mo ikoko wa ta ro pe eyan kankan o ri wa loruko Jesu kedere iwaju iwo olorun oluwa dariji Jesu dariji oluwa dariji olorun dariji emi dariji gbogbo bi ta ti se si o ta ro pe eyan kankan o mo gbogbo bi ta ti se nu ni binu si o gbogbo bi ta ti sote si wo olorun loruko Jesu oluwa dariji oluwa dariji oluwa dariji oluwa dariji gbogbo bi to ti ran wa nse ta ti fi se ara wa je olorun ma jemu oluwa dariji oluwa dariji oluwa dariji oluwa dariji oluwa dariji oluwa dariji iwo nikan la ni la fẹnti iwo la kan la ni la gbẹkẹle abio ko se n to gbẹkẹle wo olorun to wa kisa to njogun ofo olorun ta fẹnti ta si gbẹkẹle gbogbo aisedede wa gbogbo oya e dariji oluwa dariji olorun dariji emi dariji olorun awon ogun o apio oloru yi oruke dogun ati a olorun awon ogun sokale saarin wa oluwa sokale apio ko wa gun apio ko wa joba ipade oni apio a fe ri olarin wa lati segun fun aye ni kokan loruko Jesu oluwa sokale agbara olorun sokale saarin wa oluwa gbe wa wo olorun gbe wa wo emmo gbe wa wo oluwa gbe wa wo oluwa gbe wa wo agbara to ma pa ota lenu oluwa gbe wo wa oluwa gbe wo wa oluwa gbe wo wa agbara ti o gba nkan ti ota nba edu pada fun o gbogbo eyin ti ota nba edu re aye yin agbara te o fi ri gba pada oluwa gbe wo won oluwa gbe wa wo oluwa gbe wa bo oluwa gbe wo wa agbara ta o fi jajabo lowo ogun ojo to ti pe oluwa gbe wo wa oluwa gbe wo wa oluwa gbe wo wa agbara gbe wo wa oluwa gbe wo wa oluwa gbe wo wa oluwa gbe wo wa agbara gbe wo wa afi agbara anilo agbara aye agbara la wa yi ṣugbọn wa nilo agbara to ju agbara lo ani agbara olorun ala agbara ti pa baba alawo kika agbara ti pa onisegun kika agbara ti pa losan okika agbara olorun lo ni oluwa gbe wo wa Jesu gbe wo wa oluwa gbe wo wa oluwa gbe wo wa oluwa gbe wo wa agbara gbe wo wa Jesu gbe wo wa oluwa gbe wo wa oluwa gbe wo wa agbara gbe wo Jesu gbe wo wa oluwa gbe wo wa agbara gbe wo wa agbara olorun gbe wo wa oluwa gbe wo wa enikankan wa gbe wo wa Jesu gbe wo agbara gbe wo wa agbara gbe wo wa
agbara pe o agbara wo olorun o oluwa gbe wo enikan kan wa e gbo oro olorun eyin ayan fe oni ni ojo kedogun o ti a tin sesoru yi odogun iran re to sowo nu aye re mo pa ase loruko jisko do yo gbe lojiji odogun iran odogun na to sowo nu aye wa ti aye wa fi ri ba kan na awa wa le ajiji sugba aye wo yato si aye awon to wa nunde o kilo fa o kilo fa odogun to san wonu aye wa loruko jesu odu igbe loruko oluwa ni oruko jesu iwo odogun to san yi omo le wa ka lori ti wa lori te bi wa iwo odo yi loruko jesu o ya dake loruko oluwa mo pa lase ni mi o da laba tori omo alase le mi nse mo pe oruko jesu kristi ni wakati ati iseju oruko edogun ni oruko jesu iwo ta gbo iwo kuku gbo ni oruko baba omo ati emimun gbogbo a odogun to san wonu iseda wa to san wonu ayanmo wa to san wonu iserere wa to san wonu alaafia wa to san wo agbo ara wa iwo odogun loruko jesu o ya gbe lojiji odo idamu odo amubonrere odo ifasen to ba ri awon odo to tobi wo odo ma ngbe nkan lo tifitifi o odogun odo wahala odo idamu odo ifasen odo ijakule gbogbo odo kodo ti olorun ko fe eyi ti enikeni ti olu ti enikeni odogun won wi pe odogun won wi pe odo wahala won du pe odo ifasen gbogbo odo buburu to se wonu aye wa odogun odo wahala odo gbese loruko jesu ni ti awa yan fe e ma gbe lojiji odo ma gbe odo banije ma gbe odo ifasen ma gbe odo damu ma gbe odo ekun ma gbe odo ofo ma gbe oya ma gbe oya ma gbe oya gbe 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 egbo oro olorun eyin ayan fe nu pejopo loni ko godo di ola gbogbo enikeni to fo di orisun ayo re loruko jesu ko lu akogi lowo gbogbo en ti o je ko ni ayo ekun rere gbogbo en to da owo bo orisun ayo re owo to da bo orisun yen loruko jesu oluwa ge tanu ni oruko baba ge tanu ni oruko omo ge tanu loruko olorun emi e ge tanu iwo owo ti o ta fi lo ndi ona ti je to fi ndi ona ti mu to fi ndi ona ti lo ma aye awon eyan won gbogbo ona yi loruko oluwa dipa ona ti o ta ngba kuru kere awon ota lori aye re loruko jesu ofo ni yo jase eni to mu owo to lohun o dena ire wa se atun owo yen loruko jesu oluwa ge lojiji oluwa ge danu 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 owo ta fi dire ayo wa tabi owo to lo ngba re siwaju onire eyin owo kowo te ma lo ngba ire onire siwaju onire eyin owo e ma ro lojiji olorun ge owo e lai la ani oluwa ge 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 owo to ndi gaga rere to ndi gaga yo itesu aju ati nkan olorun fun aye gbogbo owo kowo ta npe lowo aye to ntile kun rere mo owo e loruko jesu oluwa ge lojiji oluwa ge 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 iwo odo idamu ani ko gbe loruko oluwa bi mo ti wo igbe ninu aye awon eyan won igbe odo kwala ma gbe odo ekun ati ofo ma gbe odo idamu a ma gbe iwo odo ogun se
eyi to san wonu aye wa emi pa la se wo dogun loruko Jesu gbe lojiji oya ma gbe oya ma gbe ma gbe ma gbe ma gbe ifowo sowo po won da nitori ire to fe sele laarin 24 hours ifowo sowo po awon rire saju onire loruko Jesu oluwa ko da ina le won lori ba no ba dana le won lori nibi tan ti fowo ya won sowo po ti oluwa nso inu do won won ni ri bi asase ifowo sowo po awon ni bi lori aye eyin eyan won e loruko Jesu oluwa ko da ina le won lori oluwa da ina le won lori oluwa dana le won lori oluwa da won le won lori gbogbo en to lo ni depo iserere ti olorun mu ela gbogbo oru eni ba loruko Jesu oluwa ko ti won mo atimole aye ni ki satimole orun won ti gbodo koja lo ba be gbo oro olorun gbogbo eda keda gbogbo eyan keyan gbogbo eda keda gbogbo eyan keyan gbogbo eda keda gbogbo eyan keyan ti o jaye yin o fohun loruko Jesu ko luwa ko ti won mole bo mi o won gbodo ku ire ti won ni oni sele gbodo soju won sugbon wo wa lati mole olorun loruko Jesu oluwa ti won monu le won o ma gbele gbo ro niyan loruko Jesu oluwa ti won mole gbogbo abateni je gbogbo aroni lero gbogbo otakota ifowo sowopo awon eni bi lori aye nitori ire tuntun to nbo loruko Jesu olorun da ina le won lori owo towo to parapo si e lara se oluwa tun ni gba fun eni owo kowo to papo lara re ina gbe owo ijade gbogbo igbimo kigbimo to lo ni debi ayo yen to lo ni debi orire yen gbogbo eniyan keyan to nfowo soya wipo ohun oni je ko lo loruko Jesu iru eni be oluwa jo wa timole re ko gbodo ku oluwa o gbodo ri looto sugbon do gbodo wa la timole ta leni na to nba okunkun je ta leni na to nba okunkun mu ta leni na to nfi okunkun soro ta lo gboju gboya to nfi okunkun ta ko nti olorun winu aye gbogbo eda keda gbogbo eyan keyan egbo to lo oni debi ti olorun ti pese aye pese sile fun e mo gbadua iru eni be loruko Jesu ko wo atimole olorun oluwa timole oluwa timole iwo lo da omi ara ati eje iru eni be oluwa timole iwo lo da eje iwo lo da eran ti me lara oluwa timole gbogbo ika odaju eniyan to lo oni je ko debi tolorun fe ko de oluwa ti won mole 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 mo gbadua owo ya paro owo loru yi owo ibanuje mo dase re duro owo aseyori o ya bere se loru yi owo o ya paro owo ninu awon ile wa ile tan gbe oya owo lo paro owo ma owo okunkun to nsakoso onu ile wa owo okunkun to nsakoso ayika wa owo okunkun to nsakoso ninu bi ti won gbe yen owo oya loru oya paro owo owo aseti oya mo da oduro loruko oluwa owo aseyori ibukun ati ogun olorun oya bere oluwa parowo oluwa parowo oluwa parowo oluwa parowo oluwa parowo owo tesiwaju bere sa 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 owo ibukun bere sa owo orire bere se owo aliyo bere se owo gbeleke bere se owo oluwa owo ya bere se loju ni ajo wa bere se egbo oro olorun gbogbo eni te to ni ko ni se se to ni re o ni se se
Tolorun o ja oju o sikolo fo eyan. Tolorun o ja o sikolombo gbogbo edakada yin loruko Jesu Kristi. Won o ni to e laye. Mo gbadura won o ni to e. Won o ni to e. Ikokoku to fokokun alemo e loruko Jesu won o ni to o laye. Mo gbadura loruko Jesu won o ni to e. Okunkun to fi ale yin loruko Jesu ko dojuti. Ko koju jasi. Ko dojuti. Koko ju jasi olorun di de loruke edogun ja fun awon eyan won yi oluwa yo ja fun ni oruko Jesu olorun yo ja fun oluwa ja fun oluwa ja fun tomo tomo toko toko taya taya tile tile tona tona lenu ise ni jade ni wole oluwa ja fun wa oluwa ja fun wa oluwa Jafwa, oro re o niyanju gbogbo oro to ta koko oro aye eyin oya ko ma niyanju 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 oro to ti ta koko ti ogun momo ko ye ogun won loruko Jesu ona ko ma la ona iserere to ti didale ma la ma la ma la Mala, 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 agbe odide. Fun igba yi ti akoko to le agbe iwo odide loruko Oluwa. Lati mo won ni ko mo ti toro je loruko Jesu agbe odide. Ko ri o ba le lori apesin ti Ola ti oro Olorun le ma ba egbe loruko Jesu Kristi. Ada ota duro nitori ti e. Gbogbo enikeni to nde aja loju ala eyan idemi mo ko ge lori gbogbo en ton di eran ko buburu loju ala loruko Jesu ki da ge won ni ore gbogbo eran ko buburu e ti ota nda loju orun loju ala ton le ekiri eran ko buburu na loruko Jesu Oluwa ge ori re Oluwa ge lori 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 gbogbo en ta ti seto pe o Olorun o lo fun e to farasin loruko Jesu ko lo akupo won jade o ayi e yo da se ona re yo dara ibukun Olorun yo ma ba egbe ibukun Olorun yo wa ere ibukun Olorun yo wa ek yo wa ek ogo re yo yo laye re ogo Oluwa ko yo laye e ewa eko di mumo o ni jiya mo o ni moshi laye o ni rare ibi o ni de bayi ibi o ni de bayi o ni wo wahala atunide o ni ri die abatenije o ni mona le awon omo re o ni dofo oko re o ni dofo aridunu e ko ni diba ni je mo ero owo to wo ti ayo re fin kun loruko Jesu ko ni pare mo lo Olorun ya bukun aye wa le kan si Oluwa bukun ile wa Oluwa bukun irin ajo wa okan wa jo bale adupe po ti gbo ogun foruko re Jesu Oluwa wa amen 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 loruko lati Jesu haleluya mi Jesu Olorun ya o haleluya haleluya Alleluia, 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 Alleluia. Ugo, ugo, ugo. Fill it, Marie.